Gbogbo Fuji lovers káàkiri àgbáyé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà mo kí ẹ ṣé gan o, ẹ kú àdúrótì. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ̀ ń pè mí lọ́kùnrin lóbìnrin pàtàkì mo kí Chief Ọládìtì láti Àbújá, ẹ ṣé gan, mo dúpẹ́ o, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ òun ni mo gbọ́. Mo dẹ̀ kí Honorable Adésínà ní Ìbàdàn nílé Olúyọ̀lé, ẹ ṣé gan, gbogbo tẹ́yin náà bá mi sọ mo gbọ́, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí lọ́tùn lósì, gbogbo yín pátápátá ni mo kí o, ẹ ṣé gan, ẹ kú àdúrótì. Mo dẹ̀ fi àsìkò yìí kí gbogbo àwọn ọ̀gá wa pátápátá nídìí iṣẹ́ Fuji, mo kí yín o, mi lè dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan torí àkókò, ẹ dákun ẹ ṣé gan, mo dúpẹ́ o, Ọlọ́run á bá mi dúró tì. Mo dẹ̀ tún fi àsìkò yìí kí gbogbo full man unity ilé aláyọ̀ ayọ̀ ni, ayọ̀wọ̀ ní dìbànújẹ́ gbogbo Fuji, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa l'Amẹ́ríkà ní London, mo kí yín. Mo dẹ̀ kí Prince Adésínà láti Amẹ́ríkà, ẹ ṣé mo dúpẹ́. Mo kí bàbá mi kan náà ní London, mi fẹ́ dárúkọ wọn, ẹ ṣé gan. Mo fi àsìkò sọ fún gbogbo ní Fuji pátá àti gbogbo Fuji fans pé mi ò ṣe ọmọ burúkú, mi ò dẹ̀ ṣe ọmọ tó ń rágbàfẹ́. King Dr. Saheed Òṣùpá, mi ì lè rí wọn fín láéláé. Ọ̀rọ̀ acapella kò ṣe acapella tó wáyé, kì í ṣe pé mo wá láti wá fi yájú sí ọba orin o. King Dr. Saheed Òṣùpá, gbogbo tí n bá fi ṣe ẹ yọ́nú sí mi. Ọmọ yín ni mo jẹ́, àbúrò yín ni mo jẹ́, ọmọọṣẹ́ yín ni mo tún jẹ́ nídìí iṣẹ́ yìí. Ẹ má bínú, gbogbo nǹkan kí nǹkan tí n bá fi ṣe yìí, ẹ fi mí ya Ọlọ́run. Mo dẹ̀ kí gbogbo Olúfimọ́ pátápátá, ẹ̀ṣẹ̀ tí n bá ṣe gbogbo Olúfimọ́, ẹ yọ́nú sí mi, àti gbogbo fans, gbogbo olórin pátápátá, Òkìkí Bright Fans Club, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Èmi Òkìkí Bright, mi ò kì í ṣe ọlọ́yàjú ọmọ o, ẹ ṣé gan. Ó yá sáré wá wo ìtọ́nà ògo Olúwa ni, ògo tí mo wí ìyàntàn débi pé o já ìtànà tó tọ̀nà gan òwàlẹ̀ tó kò séèyàn tó máa lóhùn òmùṣùpá, tabarẹ́ni tó sọ pé òun òmùṣùpá o, ẹ fi sílẹ̀ bóyá ní òjàdí rí, àfàìmọ̀ bóyá nù ó lẹ̀ ló ń gbé, bòjọ́ máa yé lórílẹ̀ Òṣùpá o. Bàbá mi King Dr. Saheed Òṣùpá, ẹ má bínú sí ọmọ yín o, mi ò wá láti wá disrespect yín, kò dẹ̀ possible láíláí mi ò lè disrespect yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi sọ̀rọ̀ pátápátá káfàtà tí mi lè dárúkọ, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo nǹkan tẹ́ sọ mo dẹ̀ ti gbọ́ o, mo ti múṣẹ́ o, ẹ ṣé gan, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, love you all, bye for now. Tí o bá sẹ́yìn kò sáwà o, ẹ ṣé gan, ẹ kú fẹ́.